Ẹ ǹlẹ́ o gbogbo ilé, ṣàlàáfíà lẹ wà? Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n sọ wípé ohun tó ń tán lọ lọ́dún eégún. Nígbà tí ènìyàn bá wà tó bá ń la ìṣòro kan tàbí èkejì kọjá, ó máa dàbí ẹni wípé ìṣòro yẹn ò ní tán mọ́. Ó máa dàbí wípé ọjọ́ gùn, ó máa dàbí ẹni wípé ìgbà ó jìnnà. Gẹ́gẹ́ bí ọdún eégún, nígbà tí a bá ń palẹ̀mọ́ ọdún eégún, a máa rí àwọn ènìyàn, wọ́n ò máa sè, wọ́n ò máa sọ̀, wọ́n ò máa ṣe rọ̀pọ̀ tìtì. Àmọ́ kò sí iye ìgbà tí wọ́n fi lè máa palẹ̀mọ́ tó ọjọ́ kan tàbí ọjọ́ méjì tí wọ́n ti dá wípé wọ́n máa ṣe ọdún yìí, òun náà ni wọ́n máa ṣe. Nígbà tí ọdún yìí bá dẹ̀ ti tán, oníkálùkù wọn á palẹ̀mọ́ kángára wọn, a wá ti di wípé ọdún eégún ó ti tán. Nígbà tí a bá ń la ìṣòro kọjá, ó máa dàbí ẹni wípé ìṣòro yẹn ò ní tán mọ́. Ó máa dàbí ẹni wípé ìyà yẹn ó ti wá di bárakú. A wá dàbí ẹni wípé bá ṣe máa bá lọ náà nìyẹn. Àmọ́ ìwọ ọ̀rẹ́ mi, mo á fẹ́ gbà ẹ́ níyànjú ní wípé gẹ́gẹ́ bí ọdún eégún, ìṣòro yẹn ó máa tán. Nígbà tí ìṣòro yẹn bá tán, ògo ẹ ó máa wá tàn. Má sọ ìrètí nù, ìṣòro tó ń là kọjá yẹn ní ọjọ́ kan ó máa wá sí òpin. Ó dìgbà. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. A ó ní pàdé ayọ̀.